Assumpta gbogbo ọpẹ́ lẹ́kúnjọ́ orí baba olóríire bẹ̀rẹ̀ kẹ́ ẹ mú jó. Agbọ́rere bá wọn ṣe pátá ó yá ẹja jọ kí baba kú ayẹyẹ. Ọ̀gọ̀rọ̀ èèyàn ní gbáyé bí aláìsí ẹkú ọdún Father Peter Assumpta. Ọmọ ọlọ́yẹ ọmọ òrà fẹ̀kẹ́ ta náà sí gangan. Àgbà ìgbàgbọ́ ọmọ Àjàyí tó gbọ́n dénú. Bọ́dún bá ká pèrègùn amẹ́wò ọ̀tún ó ti pógún mẹ́ta tí wọ́n bí baba. Ògbóǹtarìgì nínú onímọ̀ tó dáńtọ́ ẹkú ọdún Father Assumpta. Ọjọ́ ńlá lọ́jọ́ tá a bí ni. Ọjọ́ mánigbàgbé pàtàkì ló kúkú jẹ́. Àlùfáà àgbà Assumpta Àjàyí wọ́n pè ọ́ bí ológun ẹrú. Ó di dandan kí n pè ọ́ bí ọlọ́gbọ́n wòfà. Ọlọ́dún ní mọ̀ tiẹ̀ lọ́dún, Ọya ní mọ̀ tiẹ̀ lọ́nà ìlera, Ọbalùfọ̀n ní mọ̀ tiẹ̀ lẹ́rìn. Aṣọdúnmọ́dún ní ṣàwọn aṣọdúnmọ́dún àṣoṣùmọ́ṣù ní ṣàwọn aṣoṣùmọ́ṣù. Ọdọọdún làárọ̀ rógbó, ọdọọdún làárọ̀ mọ obì lórí àtẹ. Ọdọọdún ní láṣọ lógúnlógún, ọdọọdún ní rògbò so lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ọdọọdún làbí ayá ń so tiẹ̀ láàdọ́ta. Gúnugún kì í kú lọ́mọdé, ọdọọdún làkànnàmọ̀ gbòó wà. Kí baba ó fọwọ́ pawú lórúkọ Ọlọ́run ọba kẹ́ ẹ fèrègì jóbì. Kẹ́ ẹ gbọ́ olúyẹyẹ ń túyẹ, kẹ́ ẹ gbọ́ olúyẹyẹ ń túyẹ. Kẹ́ ẹ gbọ́ bí àwọn àgbà kan. Ó ń fọmọ owú rán ó ń dèbòra ọmọ owú jẹjẹjẹ ó kú bí òkìní. Òkìní tó jẹ ó kúrò ẹṣin. Àlùfáà àgbà Assumpta Àjàyí bó ti wù kẹ́ ẹ pẹ́ láyé tó ẹ ò ní ráre. Ìgbà ilé yín á máa ń lékún. Àwọ̀ ọ̀dẹ̀dẹ̀ yín ò ní fàya. Iwájú lọ̀pá ẹ̀bìtì ń ré sí lórúkọ Ọlọ́run ọba ẹ̀ ní jìyà. Gbogbo èèyàn náà ní kí n mọ̀ kí ọ àlùfáà Assumpta èèyàn pàtàkì ló jẹ́. Bá a bá porí agbe àdárúkọ arọ́, bá a bá porí àlùkò àsìdárúkọ osùn, bá a dárúkọ lèkèlèkè a ó porí ìkẹfun. Peter Assumpta Àjàyí ọlábùrò lẹ́yìn ọlẹ́gbọ̀n wájú olóríire nílé ìyá àti ilé baba. Amádòdó yùyù sọdún àjínde ọmọ ọlọ́yẹ mọyin amọ̀pá òlẹ̀kẹ̀tilẹ̀. Ọmọ ọlọ́yẹ ọmọ òrà òfẹ̀kẹ́ tán náà sí gangan ọmọ oríire dádé. Èjì tanná òróró lọ́yẹ́ Èkìtì. Ọmọ asọ̀rọ̀ síkù ètùtù sílẹ̀. Ìwọ ọlọ́mọ elépo léyọ̀ ìmúrọ̀ ìjẹ́ fún. Èkìtìkété nílé baba tó bí ọlọ́mọ. Èkìtìkété olókè méjì takọtabo lórí ara wọn. Ẹ̀yin lọmọ olókè mẹ́rìndínlógún ọmọ ẹkùn ọmọ ọlọ́yẹ mọyin. Àjọrúkọ bí Olódùmarè aṣọyẹ tún ṣooru. Ẹni abísọyẹ lọ́yẹ pa. Ìwọ tó sọdún èyí ni ó tún ṣe tàmọ́dún agbọ́ndénú Father Assumpta. Bàbá wa lálà ńlá ẹni ńlá ńlá àárọ̀ àlá ńlá fún. Bámi kí bàbá mi Bishop Felix Fẹ́mi Àjàkáyé ọmọ aláwẹ̀ torí wíwẹ̀ fàkùrọ̀ sọjà. Wọ́n nájà bomi sára nílé bàbá tó bí ọlọ́mọ. Bishop Àjàkáyé Olúfẹ́mi ò ní dààmú ẹkú iṣẹ́ ribiribi lẹ́kún Èkìtì. Iná tí ò tó náà ní tọ́ ìgbín lè pa. Ẹsẹ̀ ní ṣáájú agbọ́nni ní àtàǹpàkò lónígbọ̀wọ́ ìka. Kámúlé kan lé ká lè lówó lọ́wọ́. Kámọ́ dẹ̀dẹ̀ kan dẹ̀dẹ̀ ká lè lọ́rọ̀. Ká mú iye kankanra ẹni ká lè fúnra ẹni lọ́mọ. Bàbá ọdẹ lónígbò alákàn ló ní ìkọ̀kọ̀. Ìkọ̀kọ̀ kan títà kàn ń rìn. Ibo ẹja ti tẹ́jà yan. Àyànfẹ́ dé pẹ̀lú àṣàmọ̀ tó gbámúsẹ́ láti pín ní sí ni mo ti ń kéwì fún pàtàkì èèyàn. Ṣẹ̀kẹ̀rẹ̀ ni mí bẹ́ẹ̀ gbọ̀n mí yẹ́bẹ́yẹ́bẹ́ ń ó kọrin èèyàn pàtàkì sóde. Kájọ kárelé olóríire tí ń sọjọ́ ìbí Father Maria Assumpta Àjàyí. Olúrótìmí ẹni ńlá. Òjò tí ń pagún bọ̀ kì í sọ̀rọ̀ ìjẹta Olúwa ló gbádé fọ́mọ bàbá lọ́yẹ́ Èkìtì. Olúrótìmí Reverend Father Peter Assumpta ó pẹ́ tí mo ti ń gbóhùn rẹ. Irun pẹ́ lórí ó de wú, egbò pẹ́ lẹ́sẹ̀ ó dìjẹ̀kùtẹ̀. Ẹni dàgbà àyà ẹni tẹ́ láíláí ipa yín ọ̀gbọ́dọ̀ pin lágbára Olúwa ọba òkè là ń bọ́jọ́ ẹni dẹni ilẹ̀ òde wọ̀. Ẹ jẹ́ gbọ́n ṣẹ̀kẹ̀rẹ̀ fọlọ́jọ́ ìbí Reverend Father Peter Assumpta. Torí ẹni Elédùmarè bá dá sí káfíjọ́ dábìrà ń ló sì yẹ fúnrú wọn. Ọjọ́ àtàtà ọjọ́ ẹ̀yẹ lọ́jọ́ tán bí baba. Èèyàn tó bá mọ ọjọ́ ìbí ẹ̀ láyé ẹ jẹ́ kó dámúso òfólúgbàlà. Olórótìmí ó ti wáyé èyí náà o. Ó wáyé ire ó tún yanṣẹ́ eré. Ẹ ti ṣiṣẹ́ àlùfáà fọ́dún 23 wà sákọ́ rárá. Ọpẹ́ ló yẹ ká dá f'Ẹlẹ́dùmarè ọba tó gbani, ọba tó lè gbé ni ga nínú ohun gbogbo. Ìgbà tó gbani bàbá gbọ́nmi kọ̀ọ̀kan tó tóbi tán yányán ní baálẹ̀ odò. Ìpínlẹ̀ ni bàbá aṣọ òjò tójò ní òpá furọ̀. Bẹ́rẹ̀ bá dèrè òṣùpá ọmọ wẹ́rẹ́ làbá ṣeré fún. Bó bá de wìkí kẹ́fọ́ lọ́jọ́ ìbí ká ṣeré wìfẹ́ èèyàn gidi. Ọ̀rọ̀ bá dọ̀rọ̀ àròyé ẹgbẹ́ gbogbo rẹ̀ fáyànfẹ́ ọmọ ajé wọlé alágbẹ̀dẹ orin. Bó bá dijọ́ ọpẹ́ ẹ̀kẹ́ sírú wa. Oríire l'Èdùmàrè fi kẹ́ bàbá Assumpta. Bèrè mi kọ́ àṣeyí sàmọ́dún ká tún gbọ́ra wa nígbà míì. Ọjọ́ àbíní ẹ jẹ́ mọ̀ pé kò kéré. Ọjọ́ àbíní ẹ jẹ́ mọ̀ pé kò kéré. Ìrántí ọjọ́ ayọ̀ tá a délé ayé.
kí màmá kú ewu.